Mashallah. Gbogbo kànga tí Tinubu gbẹ́ gbogbo ẹ̀ pátá ló gbẹ nígbà tó ń gbẹ́ dé. Ó dà Sọmọlódò ti wá di òpè nídìí òṣèlú ni. Aṣíwájú ni lánàá ọ̀rọ̀ tó bá sọ fún wa ìlà á máa ń fi hùwà sáwọn ìjọba tí bá ń bẹ lórí ètò nígbà náà. Tinubu ọ̀hún ló wá dẹni tí gbogbo aráyé ń protest lé lórí lónìí. Àìmọ́ ṣe má la pè ní. Kó má jẹ́ pé gbogbo àwọn tó yẹ kó jọ ṣèjọba kọ́ ló kó mára. Abẹ́sàn tiẹ̀ ní ké ní tó fojú àwọn tàná rí ní ìṣẹ̀lẹ̀ sóun náà lónìí. Ọmọ tó bí o. Ó dáa. Èyí tí ò yé mi ni pé tá a bá wá ní end bad government tá a là bá wá fi sí. Ṣé wọ́n lọ dáa? Àbẹ́mi kò sínú ilé tó dùn tá a bá tinú ilé wò ẹni bá pariwo lóṣojo sáwà tá a rí inú ilé wa darí. Ọkọ ń sọ púpọ̀ níyàwó dáadáa ìyàwó ń pariwo pò lọ́kọ rẹ̀ abẹ́ ìwò táwọn ni èyí tá à ń fojú ara wa rí ó kọjá ìtìjọba fojú wa rí. Ó dà kí wọ́n lọ́nà àbáyọ afáàjẹjẹ àgbà protest tèmi ọ̀dọ̀ rẹ̀ Ọlọ́run bá ló lọ o torí wípé tí Tinubu gan bá sọ pé òun fẹ́ fi yà jẹ wá bọ́ọ̀ bá lọ́wọ́ sí kò ṣeé ṣe báyà lọ́wọ́ pé òun bá fi fara ní wá bọ́ọ̀ bá lọ́wọ́ sí kò ṣeé ṣe kódà bẹ́yìn ó bá dùn wá nínú bí wọ́n Ọlọ́run bá lọ́wọ́ sí kò ní ṣeé ṣe Ọlọ́run o tábà wà rẹ̀ ní ké sí azari wọ́n Ọlọ́run bá ké sí mo protest sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run o dọ́kun mo fi yà jẹ wá mọ́ bá a dáwọ́ ọbí dúró lórílẹ̀‐èdè bá a dáwọ́ fìtínà dúró má lọ́wọ́ sí ìbànújẹ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà má lọ́wọ́ sí fòrò wa ebi ti pa wá débi ikú ìyà ti jẹ wá débi àrùn òfò ti ṣe wá débi pé kò sí kankan mọ́ lẹ́kùn òfin ké bí eku lẹ́yìn òfin ké bí ẹyẹ lọ́mọ èèyàn òfin fún bí ọmọ èèyàn Ọlọ́run ọ̀rọ̀ wa dọ̀wọ́ rẹ lórílẹ̀‐èdè yìí mo fara ni wa mọ́ dà á láàmú mo ké pè ọ́ pẹ̀lú omi lójú mo ké pọ̀ pẹ̀lú ìbànújẹ́ ìdí ìṣẹ̀lẹ̀ ń ní wá lára ìta ò lọ inú ilé ò dá kò wá sí ètò rọrùn mọ́ alágbára ti dọ̀lẹ ọ̀lẹ náà wá da alágbára Ọlọ́run báráyé bá dàrú bá tó a ò lè gbé Olúwa bá wa gbé a ò lè gbé Olúwa dákun gbé ọ̀rọ̀ Nàìjíríà yìí ń bà wá láyà a ò lè gbé Olúwa dákun gbé ọ̀rọ̀ Nàìjíríà yìí ń pa wá láyà a ò lè gbé Olúwa dákun gbé gbogbo aburú tí ń ṣe wá ọ̀rọ̀ dákun bá mú kú gbogbo tó bá sàmì náà àdúrà rí ó gbà ṣíà fídíò yìí kẹ́ ẹ jẹ́ ká jọ bẹ lọ́hùn ká képọ̀ lọ́hùn gbogbo ìnira yìí kó bá wa mú kúrò àfáàjẹjẹ àgbà ló kọ mi o salamu alaykum.